Olúgalè ẹ̀yin náà. mo débi nítorí arákùnrin kan ni Ajaloleru ni wọ́n pè. Ajaloleru tẹ mẹ́jọ rẹ̀ wáyé ọmọ oníyàá mẹ́ta ni. báwo ni ìyá mẹ́ta ṣe ń bíyàn. fún Ajaloleru ló pa ìyàwó àti ọmọ ẹ̀gbọ́n ẹ̀ tó bá wá mọ̀ pé àbúrò òun kò ṣẹ́gun ló jẹ́ nǹkan kí ni wọ́n á ṣe. ikú ló ń rẹ̀ lórí wa. láti ìgbà tí mo ti rí pé bọ̀bọ̀ lójú dúdú yìí tó wọn máa wọṣọ tí ò bá gbà mí nínú tó wá bá wa mẹ́tẹ̀ẹ̀ta lájọṣepọ̀ káàbínú àbára wa jà a lè ṣe tẹ̀ ẹ̀ náà kí àtìgbà ẹni tí mo fẹ́ bọ̀bọ̀ ló ó máa burú. ká tó lè dáwọ́ níṣẹ́ ọ̀kọ̀ọ̀kọ̀ lọ lè pèsè omi gan mẹ́ta. ebi ò rọ́jà kó wọlé olórí burúkú kan wá wọlé ó ṣe bó ṣe wù olóhùn Àjàló ni what. màá ní kó tọrẹ wa máa sú ara ń bẹ yẹn. láti bó ta ló rọ yín wá. kò sí ní tá à ń wá kiri tó ju ẹ̀mí rẹ lọ. Ajaloleru ìwádà. oṣù màrìó ní yọkọ wàhálà ju ọmọ sẹ ọyà mọ́sàbíra gbéra ńlẹ̀ kọ́ gbọ̀nù lọ. tọ́ba lẹ́ni tí wọ́n bá bá ní ìyọ́n máa padà ní bí ní padà má para rẹ̀. nítorí pé mo fẹ́ pa ẹ̀mí ní padà kò síbi tí mò ń lọ. ọmọ mẹ́ta ni ìyá ayé bífá ìfaradó ìyá ayé bòòṣà sáré làwọn. ó bí àwọn ìyá mi àjẹ́ wọn dó sórí igi mẹ́ta. gbáláyàwó lorúkọ tá a pèlẹ̀ kílẹ̀ ò lanu kó gbé ọmọ ẹ̀ ó yá odò kú lónìí. ọdún alákẹ́jù rẹ̀ ò dájú olóyin lájà ò kú ìwọ olórin lájà ò jẹ́wọ́ nígbà tó bá ti bọ́ kì í ló ti pọ̀ mí délé. sọ́ọ̀bù mi ọmọ pọ́síkò gàmá farako mi ọmọ ajá sí kòtò níwọ̀n ìwọ àbálàrú ẹ̀. ibo